ẹja gbàdúrà o. Bàbá tí ń bẹ lọ́run àmọ̀tún dúpẹ́ lọ yín rẹ mọ̀ séun o. Àdúpẹ́ lọ yín fún ọ̀rọ̀ yín, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ràn sí a tó ń kílé àṣíá ògo ni fókọ yín o. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún bù káwọn èèyàn rẹ o, níbi gbogbo tí wọ́n bá wà o, ní orúkọ Jésù Olúwa wa. Èmi pàtó wa náà ni pàtó gbadé ògùn lánàá. Kí ni ìdí tí mo ṣe mú ìdánilẹ́kọ̀ọ́ wá sórí afẹ́fẹ́? Nítorí ẹ̀yin èèyàn wa tẹ́ wà káàkiri níbi gbogbo gbogbo àgbáyé. Ìgbà míì wà àwọn mọ̀mọ́ wọ́n lè wá wọn wá bá ń tọ́jú ọmọ, wọ́n lè má fi gbogbo ara gbé ìbò tó bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ wọn mọ̀ wèlé rọ́ràn náà lọ́wọ́ tó yẹ ọ̀rọ̀ ọlọ́run ó fi yín a dáadáa. Tọ́ aran mi síran Yorùbá ni o. Mò ń tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ lórí àdúrà. Ṣé oríṣiríṣi àdúrà lọ wa? Ọ̀kan nu tó ṣe pàtàkì jùlọ ní ọ̀rọ̀ àdúrà nu. Kó yé èèyàn dáadáa pé oríṣiríṣi àdúrà lọ wa. Nínú ìwé Éfésù orí kẹfà ẹsẹ̀ kejìdínlógún ẹ̀. Bíbélì ṣàlàyé kinní kan pa pé oríṣiríṣi àdúrà lọ wa o. Ẹ gbọ́ ntọ́sọ ń bẹ̀. Ìwé Éfésù orí kẹfà ẹsẹ̀ kejìdínlógún. O ní pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ o ní ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí pẹ̀lú gbogbo àdúrà. Pẹ̀lú gbogbo àdúrà mọ̀ pé nìkan ìjáwàdé ọ̀pọ̀ èèyàn ní jẹ́jàn mọ́ oríṣiríṣi àdúrà ń ló sọ pé gbogbo àdúrà. Pàtó wa kí ń lólé tó jẹ́ pé oríṣiríṣi àdúrà lọ́wọ́ ẹ̀yin náà má gbé pẹ̀lẹ́ lákọ lábo. Kí làdúrà gan? Ṣé bàdúrà ni ìbá ọlọ́run olódùmarè sọ̀rọ̀? Ẹ rí i pé téèyàn méjì bá ń sọ̀rọ̀ ohun tí wọ́n mọ̀ fi máa ń sọ̀rọ̀ síra wọn àmọ́ mọ yàtọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó dúró lórí ti bá ń ṣẹlẹ̀. Ìgbà míì gan ìyá máa báyàwó ẹ̀ jágbe mọ́ yàwó ẹ̀ ọ́yá lọ ṣe kinní bá a rí ìkẹ́. Ìgbà míì ọ̀tọ̀ mọ lóhun téèyàn mọ̀ fi sọ̀rọ̀ wípé dàlín-dàlín àwọn ìlẹ̀bọ wọn mọ̀ mọ́ sọ̀yún ọlọ́run ló mọ̀ tú mẹ́ ẹ̀ wá ní dàlín-dàlín kò jẹ́ kọ́kọ́ yé mi kí wọ́n sọ iná. Sẹ́ẹ̀rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ohun lèèyàn fi bára wọn sọ̀rọ̀ gbọ́rọ̀ àdúrà sí rí nù. Ọ̀tọ̀ làdúrà téèyàn máa ń gbà tó bá fẹ́ tọrọ lọ́wọ́ ọlọ́run. Ọ̀tọ̀ làdúrà téèyàn máa ń gbà téèyàn bá sọ pé ọ́yá èṣù ọ́yá kásẹ̀ rẹ lẹ̀ kó kú mẹ́un. Oríṣiríṣi àdúrà lọ wa. Sẹ́mọ̀ pé ìgbà míì wọ èèyàn máa dúpẹ́. Ìgbà míì wọ èèyàn máa yin ọlọ́run. Ìgbà míì wọ èèyàn máa ṣalàgàtà láàrin ẹni tó ti ṣàṣemọ́sẹ̀ àtọlọ́run. Oríṣi àdúrà lọ wa. Wọ́n á máa mú ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé bí èèyàn bí pẹlẹbẹ téèyàn ti mọ́ ọ̀lẹ̀jẹ̀ ń lọ̀rọ̀ pátọ̀ wa. Ìwé Máàkù orí kọkànlá ni wọ́n ti bẹ̀rẹ̀. Àdúrà kan mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú lónìí. Àdúrà ìgbàgbọ́. Àdúrà kí mo pè? Àdúrà gbàgbọ́. Pátọ̀ wa kí ni dìláàsì àdúrà gbàgbọ́ yìí? Ó ń làdúrà téèyàn máa gbà téèyàn bá fẹ́ gba nǹkan lọ́lọ́run. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ ìṣúra ọlọ́run olódùmarè ǹjẹ́ ẹ mọ̀ pé ó le tó a lọ? Kò sí ìtọ́wọ́ wa ò le tó ń bẹ̀. Téèyàn bá ti mọ béèyàn ṣe rí gbà ọlọ́run olódùmarè ń bẹ lọ́rùn àwa wà láyé. Wọ́n fẹ́ ká jẹ mùdùnmùdùn àǹfààní ọ̀rọ̀ àtọ́lá òun. Bóò láṣẹ á jẹ́ ọ wá gbóríṣi àdúrà kan kalẹ̀ pé ẹ̀yin ọmọ ẹ̀dá tẹ́ ẹ bá fẹ́ jẹnu ọlá mi tẹ́ ẹ fẹ́ jẹ mùdùnmùdùn tẹ́ ẹ fẹ́ yọ bọ́gọ́ rẹ̀ kẹ́ ẹ fi panu. Irú àdúrà tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi bẹ̀bẹ̀ tẹ́ ẹ béèrè lọ́ọ̀mìrì òun làdúrà gbàgbọ́. Pátó wa kí ló dé tó jẹ́ pé àdúrà gbàgbọ́ lèèyàn máa ń gbà tó bá fẹ́ rí nǹkan gbà lọ́lọ́run? Ìdí ni wípé nípa tara ṣé ẹ rí bí ọwọ́ wa ṣe jẹ́ bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ jẹ́ nípa tẹ̀mí. Ẹ rí i pé tí n bá fẹ́ fún ní nǹkan nísìnyí ọwọ́ lẹ́ẹ̀mọ̀nà sí mi torójú àwo làwo fi gbọbẹ̀. Tẹ́ ẹ bá na ìgbọ̀nwọ́ sí mi èmi ọmọ làágùn ẹ̀yin ọmọ làágùn a sì ní ẹ ní rí nǹkan gbà lọ́ọ̀ mi. Ǹjẹ́ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà tọ́ra àìlẹ́kọ̀ọ́ nínú àdúrà gbàgbọ́ ó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́run ká sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Ṣé ẹ ṣàrí àwọn ọ̀pọ̀ nǹkan tá a ti sọnù ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà
a ma de lomi o ti e wa koyin so Olorun pe Olorun Olodumare mo ro ko nife mi ni be baba mi nife wa sugbon to wa sele re o ta ba sabologun se pe ko le je e boya ti ya ba je mi dada so Olorun mo ko yo sanu mi ke ba nkan lo Olorun se se o ti gbegbe kale bibeli so wipe o se bowo fun oro re adu agbagbo to ti gbe kale pe te ba ti nilo nkan lo mi adu agbagbo ni e ma gba Olorun Olodumare ke sengi koni sengi be so lo de tan la mewa koni sengi ani to gbe kale na ni o gbe kale ninu we Jacobu ori kini kini kan o ba leru njo kan ti mo ka mo Olorun Olodumare afi geyan ya mo wa re o tori beyan ba mo eyan iyo deyan po iyo deyan po an bibeli ode oni yoruba ode oni lele jemisi won mo pe jemisi na te si da se bi jemisi na ni na ni lebo abi ke lawon elebo mo pe Jacobu la mo pe n bibeli aye jom aye lo anto se lo so kini kan ta ba ka iwe jemisi ori kini ese keji o leyin ara mi ngba teyin ba bo sinu oniruuru danwo e ka gbogbo esayo o ni e ka gbogbo esayo ke ma dun ma yan sugbo ni akasayo eyen wa wo n to so ninu ese ikete o ni ke mo pe danwo igbagbo yin o n sise suru ninu yin ese karun o ni beni keni yin ba salai ni ogbon e je o beere lowo Olorun eni ti bi fun gbogbo eyan ni opolopo ti ki si ba ni wi a o fi fun in ti so nbi ni wipe ta ba bonu wahala ti soro aye yi nje mo pe n ta nilo logbon ah gbejo wa kura ta iyawo ti mo fe oko mi jagura paali ni ogbon lo nilo eh nikan bayi en ti ba mi sisi oda ogbon lo nilo ogbon leyan nilo lo Olorun oni te ba bonu wahala kan o te ba bonu damu kan o to ba kogbon fun yin ogbon ati jade oni e bere n fi fun yin awo me ni n ba soro o sugbon to wa bayan leru n lo so nu ese kefa oni sugbon ko bere pelu gbagbo o lai si emeji rara nitori eni o ba si emeji dabi igi igbe omi okan eyi ta fe sibi siwa ati seyin to n ru soke nitori kiru eniyan bee ko ma ro pe won ro nkan gba lowo Olorun ti mo ka ba yi adade eyin ko se ha oni te ba bonu soro ogbon le nilo oni to ba kogbon fun e bere won o fi fun yin oni sugbon bee ba bere pelu gbagbo eni ri gba eyi ni pe yo ma wo yan nu soro eyan igbagbo gbodo se pataki so Olorun o idire bi owo se ri npa tara ni gbagbo ri npa temi ke se pe Olorun o ni fe fun yan sugbe eyin o ni ri gba ibi oro wa nu tori gbagbo ni a fi ri gba lowo Olorun Olodumare ni ti wa n so ni wipe togbon ba ko fun e bere oni sugbon te ba bere pelu gbagbo e si ni ri gba na eyi ni pe Olorun o ma wo yan nu soro eyan ni eyin ti n so na nu igbagbo se pataki igbagbo se kini o se pataki adu agbagbo leyan fi ri nkan gba lo Olorun oya o bo wa gangan la do agbagbo igan pa eto gbade akokori seri kin to so wipe iya simbi nje mo le ri awon awo ojo se ra awon awo kan wa ke se awon fuye gege awon awo ode oni gbogbo na lati lawon iya nile to je wipe e ri wipe nibi te ba wo won isaba fi bi eyin o ti ma ri to be ju be lo o e ti ri ninu ile won o ti kan awon papo kan si bi owo oke awon awo to je pe gbeyan ba fe se somo loko nikan won ma kun ajade won o ti kun asi be won o ti doso si be won isaba kun ajade te eyan ba wa lawon alejo pataki te eyan wa ni ya simbi e ba n wa awon awo to rin awo to se salejo gidi ke ba n kun wa iwo to bere yun lo simbi lowo ya simbi n to kokko mo ni pe njo ni lo e ni wipe o fe bere nkan kan lowo Olorun Olodumare igbesi akoko ni kokko ti e mo njo ni lo n se bi gbogbo nkan lo Olorun ni lo ke se gbogbo nkan o bo ba bere ri folo re ko ni lo esu le oniyan lo ke se gbogbo nkan lo ni lo kese gbogbo nkan idinu to pe igbesi akoko ni kokoko ti e wadi ewo lo Olorun ni lo ewo lo je temi nbe se ri bibeli ti mo gbe dani o ni we a to se akole gbogbo n to Olorun Olodumare ni e se na je mo ta so ngba giun
ah aye nlo anto te ba ri ya la so ngbagi te ba joko bayi omo elepa akoja won a pe o nbo le akoja won a pe wa pa wa po mo lomi nkan kan wa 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 kese ro wa ma mi bayi wa ma mi bayi oko gba nti e mo je keyan ni ireto be mo la lakole sugbon ajan ba ti salakowe inu won tori gbo nkan ti yi pada ni isin o en te ti pe ni nilu lohun te ba wa le ri pa gan ti singi nkan ti yi pada ati nsakole won ti asakole damasiki to wa ogun ni gini to wa ogun ni ankara alago nla iye bayi ankara alago keke iye bayi adire ti mo ni iye bayi aso le mo iye bayi ofi iye bayi aran iye bayi anja ti ranan mo bayi oga emi pa kon le wa ti iyaleko ti nta aso ngbagi to ba fe wo nje iru aso bayi wa boya kositoma kande iwe akole won lo ha won ti ra gbogbo aran ta ni tori ti an ba ni won ma tu gbogbo aso pale won oni me to wa teti o si biwe oro olohun se ri gbogbo oro to olohun olodumare ni ibi akole re wa re e ni pe gbese akoko to ba fe gbadu agbagbo oni ko kokoko wa ileri oro olohun ituma re ni pe injo olohun ni ko lofin inti mo fe bere idala wa nsi re wa inde pese re wa into kokoko bi wa dinu idala wa nsi re wa e ni wi pe igbesi akoko nu gbigbadu agbagbo ni lati wa dinu oro olohun ibi olohun ti se leri nto fe bere ngbo ba tun di abala keji won mo tesiwaju lo lori adua agbagbo tori je ba ladua kan se koko adua agbagbo se pataki o ile eyan fi ri nkan to ba fe bere lowo olohun gba emi na ku npa ito wa pa ito gbade ogun lana odabo.